èmi bàrí ti dé ọmọ alájí àgbà o èmi bàrí tó ti dé ọmọ Mr. Fuji kùnrinkùnrin tèmi di méjì nílẹ̀ Olúyọ̀lé tí mo bá fi sọ̀tún wọ́n fi ṣayẹyẹ o tí mo bá fi sósì wọ́n fi sọ̀rọ̀ yàn o èmi bàrí tó ti dé màmá mi ná màmá Yétúndé ọmọ Adéyínmíká ọ̀rọ̀ bí adé kò ní fi mí lẹ̀ láyéláyé bàrí ti dé tẹ̀lé ọmọ rẹ o gẹ̀rẹ́gẹ̀ ọ̀pọ̀ èmi lè ní jẹ́. Alájà a rí yín bí lẹ́nìí. Bẹ́ẹ̀ni. Kí ló dé tá a rí yín sí òsì? Mi ò gbọ́dọ̀ má sí bí lẹ́nìí nítorí ìyá mi alálùbáríkà ìyá tí wọ́n fi ń tọrọ ìyá tálà ń sọ̀rọ̀ nípa ẹ̀ Alájà Amdalat olùgbé ọlá olókùúta okutes fabrics nítorí wọn ni mo ṣe wà torí pé kí ni Ọlọ́run kẹ́ wọn lẹ́nu ó kẹ́ wọn nínú ayé ó jẹ́ kí wọ́n fọwọ́ jẹ Erelu of Ipa Mẹ́sàn-án Òkè Ọ̀tà Wórìlà ó pọ̀ o ta ló sọ pé kò na play make una stop am for share wine nítorí màá mi ni mo ṣe wà nílé wa. Alájà tí wọ́n fẹ́ describe màmá olókùúta irú yẹn wo ni wọ́n. ẹ jẹ́ fi wọ́n wé Ṣubúọlá Òde ìyá bàbá mi Ṣubúọlá Òde gbogbo ayé máa fi Ṣubúọlá Òde tó bí ìyá ni irú èèyàn bẹ́ẹ̀ ni Alájà Amdalat láti ọjọ́ ìta jẹ́ tẹ́fi nígbà mi ń bí ilé ní ẹgbẹ́ pé ló fi ṣeré ìyá àlùbáríkà ni abiyamọ ọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ tó ń pọnmọ tó ń pọnmọ lọ́mọ bẹ́ẹ̀ ni irú èèyàn fún wọn jẹ́ lẹ́nu. Ìrìn àjò yín pẹ̀lú wọn tọdún mélòó báyìí lẹ́bàá ní kí n máa wọ̀. Ó ti pẹ́ o kò wá sígbà tí mo pè yá yìí báyìí tí mo fi jẹ́ nítorí pé ọmọ tó bá bí nìkan ló máa jẹ́ òbí fún àtọmọ tiẹ̀ àtọmọ ọlọ́mọ wọ́n nífẹ̀ẹ́ bàbá mi látara àtọmọ èmi náà wá sọ wọ́n di ìyá torí pé kí ni ìyá kú Alájà Amdalat Olókùúta I love her so much she's a mother is everything to me is everything in my life wọ́n dúró tì gẹ́gẹ́ bí ìyá mi wọ́n ò jẹ́ kí ìbọ̀lá gbé mi ní àláyé so mi gbọ́dọ̀ má sí mi tí ì bá sí mi lé ẹjẹ́ bọ́ mọ́ àlè ní wọ́n pé mi ò kì í ṣọmọ àlè ló jẹ́ kí n wá nílé. Lẹ́ni tí wọ́n á ń joyè Erelu kí lẹ fẹ́ sọ fún wọn. Ìrì owó ìrì ọlá àlùbáríkà àti ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà tó péye iṣẹ́ wọn tí wọ́n ṣe wọ́n má ti ṣẹ́ wọ́n má rí ikú ọmọ wọ́n má mọ sàárì ọmọ láéláé gbogbo àtàkì wọn náà ṣọmọ náà àárín fún láàrin wọn o ó lọ máa sọ wọn di àárín ìbànújẹ́ fún wa ìyá àlùbáríkà ọlá wọn kó tún bàbá lọ wọn má tòkè wálẹ̀ wọn má tòkè. Orin lẹ́yìn wọlé ó yẹ ìforin kánẹ̀ ká máa lọ ní wa. Ó fọwọ́ mi kẹ́ màmá mi ni o ó fọwọ́ mi kẹ́ màmá mi Alájà Amdalat ó fọwọ́ mi kẹ́ màmá mi o ó fọwọ́ mi kẹ́ màmá mi ní Erelu orí fóun lówó ọkọ̀ tí mo bá wálé ayé màmá ò ṣe parọ́ lára kí làwọn fi wé Erelu ó fọwọ́ mi kẹ́ màmá ó yá o màmá mi màmá mi màmá mi ojú màmá mi màmá mi Alájà Amdalat màmá mi ẹ mú orí ọjọ́ yìí màmá mi màmá mi ìbànújẹ́ onítọ́sí o màmá mi akẹ́kẹ́ láyé màmá mi Amdalat lẹ́wọ̀ màmá mi rédíò owó ti àti pé ó tún ti fẹ́ ẹ̀fẹ̀ lẹ́sàmọ́ náà sùn yẹ ká jayé lọ ó tún ẹ̀fẹ̀ lọ́gbẹ̀ẹ́sì.